2002 September. Mọ́fí Afolabi, Ajọ̀wà ní ANTP, Mainland Local Government. Òun pẹ̀lú àwọn tí wọ́n gbé ẹbọ sí àwọn oníkíátà kò ṣe kú mọ́. Orí òrí ra ẹ̀, ọrúfò, ọrúrere o, bàbá afá, bàbá tiwa, balógun kún jẹ́ yọ̀. Má jọ̀kù, má jẹkùnú, má jẹ́rù bà wá. Àwa ọ̀rẹ́ ẹ̀ tipẹ́tipẹ́, ọjà mú fún wa. Ó ń ṣe bàbá láàrin wa, ó ń lérí gbogbo arípa máa gbé fún àwọn tí wọ́n retí owó ayọ̀ kò ń ṣe àánú ẹ̀rúfù gbogbo ọlọ́run ètò iwájú gbogbo ìjọba ẹ̀jẹ̀ kó bàjẹ́ ẹni tó fi sílẹ̀ má jẹ́ kó jà wọ́n tí àwọn orin ẹ̀tọ́ máa lọ ọrúfù wa. Ayé ẹ wá wo ìjọmi lọmọ, èrò ẹ wá wo ìjọmi lọmọ, márùn kù ló ṣe. Ilé ayé yìí. Ẹ jẹ́ súnmọ́ yìí, ṣé kó dáka máa tíra wa ni? Wọ́n pè é bí ọlọ́gbọ́n ẹrú o, má ti pé bí ọlọ́gbọ́n ni wọ́n fà mí. Wọ́n pè é o, bóyá jẹ́ jẹ́ o. Mọ̀rúfù bínú ilé ló bá wà kówó dá o, ilé ló bá wà kówó dé, bí yàrá ló bá wà kówó kọ́kọ́ lé. Torí ojú bá ti rí láti lẹ̀. Ẹ mú sẹ́yìn. Máa fi kí aṣọ́ mi kọ́lẹ̀ ti sún ẹyin tẹ́tẹ́ rẹ̀ yẹn. Ó sì máa ṣe. Kí ló mú mi wá bílé ni? Àbúrò mi ni mo fi jẹ. Tí a bá ṣe bó ṣe yẹ kó rí irú wa gbọ́dọ̀ sí níbí. Tìtorí àbúrò ló jẹ́ sáwà. Àmọ́ ìfẹ́ táwa ní sí ló ṣe jẹ́ ká pa gọ́gọ́ sójú kan tí a lè bá wọn kópa nínú gbogbo ìtàn ń ṣe yìí. Àmọ́ gbogbo ọkàn mi ló wà ń bẹ̀. Pé kọ́lọ́run bá mi tẹ́ mọ́fì sí afẹ́fẹ́ rere o. Kíyà má jà wọ́n mọ́ ẹ̀. Ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà. Àwọn tá ń ta bẹ́ẹ̀ jẹ, kọ́lọ́run bá mi pèsè ibi tí wọ́n á ti rí oúnjẹ òòjọ́ wọn o. Nítorí ẹni bá ń roku ẹnìkan kó rántí àwọn tó ń jẹ lábẹ́ ẹ̀. Tí a bá ń ro tàwọn tó ń jẹ lábẹ́ àwọn èèyàn, a ní dínú ká ṣe wọ́n lọ́ṣẹ́. Gbogbo ìta ń sọ yìí náà, kọ́lọ́run jẹ́ kọjọ́ jìnà síra. Mọ́fì ó wo lọ́wọ́ mi, a pàdé ju ẹnìkan lọ́wọ́. Mo ní aróòkè tó wò ní báyìí, bàbá ará àṣàlẹ̀, ẹ̀rín bẹ́ẹ̀ pa mi kú mọ́ ní wèrè ni ẹ́. Ó ní bàbá ẹ̀yin dá wà lágbo àwọn wèrè, báwo ni tìí ṣe jẹ́? Mo ní èmi gbọ́ Yorùbá ni ọmọ Yorùbá lòun. Mo ṣe ń sọ ló yọ sí mi, mo yà dákẹ́ kó má ju bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run bá mi fọ̀run kẹ. Bá ṣe pọ̀ tó yìí, Ọlọ́run ọba ló mẹ́ni tó kàn. Àmọ́ kọjọ́ jìnà síra ni. Alhamdulillah wa shukra. Mo lè sọ díẹ̀ nípa mọ́fì nítorí pé asúnmọ́ra díẹ̀ tàbí súnmọ́ra. Àmọ́ fún ọba díẹ̀ tàbí súnmọ́ra ẹ̀ mo rí pé èèyàn jẹ́jẹ́ ni. Kò látara mọ́fì gan ẹ̀kọ́ wà lára ẹ̀. Nítorí pé àwọn máa ń sọ wípé
ọ̀gá tó rọra rìn kíkún fa kò lè tà sí ọ̀pọ̀lọ́ ó ń jọra ẹ̀mọ́lẹ̀ anybody tó lè sọ gbàgídí jàgọ pamọ́ fi nígbà tó wà láyé bẹ́ ẹ bá ṣẹ ẹni tí ẹṣẹ ẹyin lẹṣẹ yọ ẹ tó ṣe ìlú yẹ fún wa bẹ òun ló tún ká lọ bẹ nìyẹn tó kú ní ayé sífù tẹ nígbà tó fi pé bó ṣe kú yẹn àlejò náà kò dáa bá bàbá fún wọn ti dojú kọ náà jẹ ó dáa ẹyin tó fi sílẹ kò ní bàjẹ lágbára náà ó dùn wá o gbogbo wa gan àwa fẹ ọlọrun fẹ jù wá lọ. Asafula ṣe rí àwọn àfáà tí wọ́n sọ pé wọ́n ṣe fi máa fọ́n ní dùn sínú bọ́ọ̀bì pé bá ború ẹni bẹ́ẹ̀ ẹ rí pé kò ní máa káyè èmi ò sọ ọ́ láti sọ bẹ́ẹ̀ because ẹ lè rí àfáà gidi bá màdá ń ta gbà lọ yìí àwọn àti mọ́fì àjọgbà ni tí kò dí kankan aṣámú tó fi pé àjọgbà ni so what I'm talking about ó lè jẹun babaláwo èmi bàrí ti dé eégún ni wọ́n ń bọ́ lè tiwa ogun ni wọ́n ń bọ́ lọ́lẹ̀dẹ̀ tiwa barista sọ nínú orin ẹ̀kú tó kú ìyẹn òní kí máàkì irun orin islam ni mò ń kọ orin islam láyé fi mọ̀ mí so what are we talking about what are we saying so àwọn àfáà tó lọ kírun tí wọ́n fi lára ó tó súnà ọ̀run re alexander fridaus kọ́ ló máa fi ṣèké fún iwájú lójoojú kọ́ lọ́n jẹ́ ó dáa ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ láéláé bismillah ramon ìrọ̀yìn aláhùnláhìlá iláhùn ayọ̀lẹ̀kọ̀ yóò mọ̀ láta oṣù oṣù náà tó wà lánàá ọmọlá ọmọ fi sàmọ́wá tó ọmọkẹlẹ̀ kàrọ̀dẹ̀ mọ́ṣẹ́ lẹ́sẹ̀ ṣẹfà wíìdà wíìlà bí sinmi ìyá lámùmọ́ báyìí àìrí ìwà mú àlìfà wàlá youtube náà fi ṣe ìmílí mi ilá fi mọ́ ṣe àwa sí àkùrí sí ìsàmọ́wá tó ọmọkẹlẹ̀ àrùn wàlá yahoo dey bí sinmi wà wà ọrún rẹ ó di gbére ó dàrí mọ̀ pé ó ti dojú àlà. mo ti sọ́nù ọ̀rọ̀ mi ikú mọ́fì ẹ̀kọ́ èmi fúnra mi bàrí ti dé mo rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀ fún ọba díẹ̀ tàbí ọmọ mọ́fì mọ́fì mọ́ mi because a close lọ bọ̀ asúmọ́ra díẹ̀ fún ọba díẹ̀ tí mo fi mọ mọ́fì mo rí pé èèyàn tó nírẹ̀lẹ̀ ni mọ́fì tó bá máa kí mi ó máa bẹ̀rẹ̀ orí ni bóyá mo jù lọ bóyá ó jù mí lọ mọ́fì ò mọ́ ṣùgbọ́n tí mo fi bárí ló máa ń fún ní respect so látara bẹ̀ yẹn ẹ̀kọ́ wà lára ẹ̀ tó bá ṣe mọ́fì ẹ̀ tó ṣe mọ́fì ló yẹ kó bẹ mọ́fì òun ló tún máa lọ bẹ ẹni tó ṣẹ́ so kí la mú wálé ayé kò sí ta mú wá kò sí ta fẹ́ mú lọ ó dé bọ́sítọ̀pù tiẹ̀ ló bọ́lẹ̀ ó dùn wà wá fẹ́ ṣùgbọ́n lọ́n fẹ́ jù wá lọ kọ́ ló máa wà tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀.